أسرة المحبوب دورا عشتم بالخير دهرا أنتم لله قوم ورجال البر زخرا ما لكم غير المرام في ارتفاع الدين نشرا الدعاء له منزلة عظيمة عند الله علما سرائن تنجي الدعاء كما سرائن تنجي الدعاء علما سرائن تنجي الدعاء او سيبقى بقى قوبي تي عمو بنيرا وعي نسيدة مسلمة لام بقى يمقى ما سألك إشهادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يسجدون Adua ni pele. Adua ni asiko. Adua ni awon eko to so papo mo. Adua na eko to so papo mo. Awon ni afa fi wa je ka mo wi pe adua ni manzila ki lo wi. Lahu manzilatun azimatun indallah. Ni odo Olorun oba to da eda gan fun rara re. Adua ni awon aye, o ni awon maritaba to ga pupo. Adua lodo Olorun o ni ipo, o ni ipele. Fahuwa akira mushe ini indahu. Olorun ba si je ka mo pe ko si nkan to sumo ohun to adua. Olorun si je ka mo pe ko si nkan to sumo ohun to adua. Bi o ba ki nse be ni Olorun ba fun rara re o ba ti ma sadua fun anabi. Bi o ba ti je be ni fun Olorun to da anabi ko ni tu ma sadua fun anabi. Olorun ba o ba ti pa awon malaika lase ko ma sadua fun anabi. Olorun ba ti pa awon malaika lase pe ka wa na tu po ohun ka wa to ma sadua fun anabi. Oun lo fa inna Allah wa malaikata hu inna Allah wa malaikata hu yusalluna ala nabi Olorun ni ise yo kan soso Temi Olorun se Temi Olorun gbe lowo Ti mo pe awon malaika mi yusalluna ala nabi pe ko ma kun mi lo ka to ma se Adua nikan ni. Adua wo ni. Oun ni adua ti Olorun ba nse fun ise nla. Oun la adua. Olorun ni inna Allah. Inna Allah wa malaikatahu. Daju emi Olorun. Wa malaikatahu. Ati awon malaikatahu. Yusalluna ala nabi. Dájúdájú Ọlọ́run ọba àtàwọn màláìka rẹ̀ wọ́n ń ṣe àsálàtò fún ànábì. Wàhámà sọ̀láàt. Kí ni ìtumọ̀ àdúà tọ́lọ́run ṣe fún ànábì wa Muhammad? Sọ̀láàt olùgátà ni àtùn àrùn. Irun tí wọ́n ń pè ní irun títàǹkì yìí náà nígbà míì yóò máa bọ́ sí ààyè àdúà. Irun táǹkì ká dúró, ká rùkù, ká forí kalẹ̀ nígbà míì yóò máa bọ́ sọ́jà àdúà. Irun táǹkì yìí bákan náà yóò sì máa bọ́ sí ààyè ìbàdà. Irun táǹkì ká forí kalẹ̀ ká sùjúrì nígbà míì yóò sì máa bọ́ sọ́jà ibẹ̀ à ń ṣètọ́sìn fọlọ́run. Òun ni yóò fa tí Ọlọ́run bá fi ní iná náà iná sọ̀dá tatani anilfàṣà ìwà ni mo ń kà. Òun ló fà á. Tọ́lọ́run sọ pé dájúdájú ìrún tí mo ní kẹ́ ẹ máa kí yìí, òun ni ó máa kọ̀ fún yín níbi gbogbo ìbàjẹ́, níbi gbogbo ìwà tí ò dáa.
Ma wi bo se nwi ko ba temi fastabakusira tofane
Ibi àdúrà ká pe Ọlọ́run láti lọ pé tí wọ́n ń pè ní kádàrá tẹ́ ọ̀nà méjì lọ́lọ́run pè sí.
awo wa ra awon eyan bi yo ma sise bi yo ma wu ati oda yo wa ni bọlọrun se ko niyan yo ni elomi o ma sise bi be ba npe lagbaja fi wa ile o ni bọlọrun ti da ohun nu eje ko mo bọlọrun o kọkọ kuko mo eje ko mo bọlọrun o ki kọkọ kuko mo ya ọlọrun o kọkọ kuko mo ọlọrun o kọkọ ti o da fun be ni idi se ohun yin se fun fenu ara re ni kila fa wa wi wa kullu man da allah istajaba lahu olohun ni ko se ni to ma pe mi tin ni da lohun o adewon olohun fun gbogbo wa dun pe be ba tin pe ohun o ma da wa lo ko wa se ni ti o pe ba pe olohun patapata olohun o da lohun gbogbo eni to ba pe olohun pata olohun o da lohun wa lewun sa'alaka ibadi anni oro yi ni olohun ba wa so fun annabi muhammad wi pe oro yi ni olohun so fun annabi muhammad wi pe ti awon eru mi ti awon eru sin mi ti won ba bere lowo re nipa mi ba won eru sin mi ti won se mi olohun ni tooto ba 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 annabi ba won tun fe mo ru eyan ti mo je awon fe mo nipa mi tun ba won ti mo tele lo fi li sala ti nbe nbe yen ti basu ni fili sala to nbe nibe ohun sala ohun o tumo si ba ata ka pepe to ba be ni to ba ibere nibe ohun keyo wa ti keyo se kiya gba ni sasi kiya wa ni kan ohun sala ti nbe nbe olo je igba itumo sala ohun bi mana ba ata ni za sala ka ibadi anni parabade ibi ta ba today na ni amọ bi ta ba today na agbodo mu to ba ye ka mu jade nbe gbogbo ni ta ba today na gbogbo e lo pe lo ye ka yo ko mu ogun e si sala ti nbe nibe yen to ba le je ti pe ka kan bere bere ni to ba le je pe ka kan bere bere lasan ni bere mi ma nbe to je pe eyan fe dogbon fi gbe eni ta nbi subu ayawo ibere mi wa to e pe n to fe wa be lowo yan ani e ti n dabo ni pe mo fe fi gbe ife fe fi bere yi gbe subu ni ibere si nbe to je ti nkari awon ibere kan wa to se pe n to fe bere re o ti ni kan bi lemi pe ko gbọdọ mo so pe ni mimo ni ko so ni mimo ibere si nbe to je ti ijabi awon ibere kan wa to se pe o wa bere re in a positive way ni ohun lọlọrun fi wa yanju ibere ti nbe nbi eni to ohun lọlọrun fi yanju ibere re to pe ohun nikan na lo le yanju re eni to ba wa mo ẹni tó bá wá mà yóò mọ̀ pé sàhálà ti ń bẹ́ ń bí èsèrú báwọn ẹni tó bá wá mà yóò mọ̀ pé kẹ́lìmọ̀ sàhálà òun èyí tó ń túmọ̀ sí náà ni bá àtà sàhálà ti ń bẹ láàyè yìí òun ni tó ń bá wá bá ọ tó ń wá wádìí tó bá wá bá ọ tó wá náà wá ṣèwádìí lọ́wọ́ ànẹ́bì láti mẹ̀mí tí ń jẹ́ ọlọ́run nípa pé ọlọ́run ò ń ṣe ọba tó ń fi han ni lójú blackboard torí pé ọlọ́run ò kí ń ṣọba tó ń fi hàn yẹn lójú board ọlọ́run ọba ìṣọba tí wọ́n ń dúró sílẹ̀ lẹ̀ pé ò rí etí rẹ̀ rí ọlọ́run ò ń ṣọba tí wọ́n ń dúró tí wọ́n ní apá rẹ̀ ré ẹsẹ̀ rẹ̀ ré etí rẹ̀ ré ojú rẹ̀ ré ẹni tí wọn mọ pé tó bá lè ka àwọn kinní wọn máa ń yà àwọn angel kan wọn yà àwọn malaika àwọn ọlọmọ ibi tó ti rí angel bẹẹni kankan ò tí ẹ rí malaika rí wọn wàá jó ìyẹn mọ wọn lẹyìn ẹni mọ ti gbọ yí pé ọlọrun fúnra rẹ náà sọ pé òun dáwọn malaika ó lé ajínlẹ àti mọsánná àwọn tí wọn ya ímẹjì wọn ti gbọ náà kúrán ni pé ọlọrun lóhun láwọn malaika láwọn tí wọn máa ń níyẹ ìmí máa ń ní méjì ìmí máa ń ní mẹta èmi máa ń ní mẹ́rin kódà èmi máa ń ní jù bẹ́ẹ̀ lọ. yazidu filakaliki mọ yasa. ọlọrun ni bó ọhún ọhún tún bá wọn fún àmàláìkà ní iye tó ju mẹrin lọ. afalẹ̀wálì yazidu yóò máa ṣàlékún nínú àwọn ẹ̀dá rẹ̀ bó bá ti wú ọlọ́run. yazidu filakaliki mọ yasa. yóò máa ṣàlékún. ọrẹ lomi ń gbà mí yazidu filakaliki mọ yasa. ọ wò pé ọlọ́run ṣe ń fúnyàn ní àlàáfíà kó lágbára tó yazidu ti ẹ nìyẹn. ibi tí ń túmọ̀ tí ń túmọ̀ sí lọ́nà tí ẹ ẹ lọ́nà tó pa ọlọ́run ṣe máa ń fúnyàn lágbára tó tó báyìí. yazidu filakaliki mọ yasa ní tó mú ọlọ́run kó ṣe àlékún ẹ lára rẹ tẹnì kò ríru ẹ rí. excess tó wù kọ́lọ́run ṣe lára rẹ nu. ọ wà á rẹ lómi yazidu filakaliki mọ yasa níbi làákàyè ọ rí pé irú àgbákò làákàyè wo lè bẹẹ bá kọ kọkọ sí ẹsẹkẹsẹ yóò ti àwọn ọpẹ ọlọrun ṣe wá ń fún yàn lákàáyé tó tó báyìí. ọrẹ lomi yazidu filakaliki mọ yasa níbi àìní làákàáyé ni ọrẹ pé kò rọ. ẹrẹ lomi níbi àìní báyìí wọ́n ṣe wá gọ̀ tó tó báyìí. ohun tó wọn ọlọrun kò ṣe lára tiẹ̀ nu. ìwọ ṣe wá polú tó tó àìtó wọn ọlọrun kò ṣe lára tiẹ̀ nu. ó ti yé ibi gbogbo nǹkan ló wá w
wa be ko de yo si re lomi ni bi mo ni bi wa ti gba mo bu se wa mo ro so to bayi emi ko lo fi juwe nbe yen odi allah da mo bu se wa ni mo to ko bayi emi ko lo fi juwe odi allah eh matanu la ala ni isa emi ko emi odi allah taala emi o si nbi yen odi allah taala wala su faki an wala ni mo Omo pa nabi ayuba mo omo pa nabi ayuba mo
ori ti o ba ki se be ni gbolohun da na bi ayuba wi yen lomi le ro pe na bi ayuba ko wi pe inni masani ashaitanu bi durin en obi o kan wo pe bo la na bi ayuba ti we pe ohun o shaitanu fi owo ilera o fi pe ohun mu musubi wa za Maje ki yen tun gbe wa lo a kan make fi be ke reference mi wa si lo gbe wa lo sibe anobi ayuba wa so wi pe esu fowo nira gba ohun mu anobi ayuba ni esu fowo nira gba ohun mu enomi le wa wo ko ti di anobi olohun bi pe o tun gba pe esu nbe o tun enomi le ro ko di anobi olohun tun gba pe esu nbe ama ko fe ti afiti nti o da sodo olowo ori re ama ko fe se afiti nti o da sodo olohun to re ni ise mi iyen ni mana kan iyen ni tuma kan ni mana elekeji ni tuma elekeji ohun ni wi pe anabi ayuba mo pe gbogbo nkan wa latodo olohun lo to amo setani lo fele ran allah akbar anabi ayuba mo pe gbogbo nkan papata atodo ni ti wa mo gbogbo nti o ba da jadibu setanu ni ma gba wa mo wa ni inu oko ni anabi ayuba nbe njo na inu oko la anabi ayuba nbe njo tare tare do de ori ibrahim le ro pe mo fe mo mo fo be yen anabi ayuba wa roko intu oko re se lowo njo anabi ayuba ntu oko se roko lowo ni nibi 100 miles sibi ti anabi ayuba wa nibi 1000 miles sibi ti anabi ayuba wa ni setan ti wa pe gbogbo ipon le ni setan ti pe gbogbo ipele ipele kokon ninu le Setani wa fe ni afefe o fe ategun si lati bi to wa. Setani wa fe ategun si lati bi to wa. Gbogbo pon le yanyan si. Gbogbo ipon le yanyan si ni. Shows mo pe ko si to yara to ategun. Ko si ko si si kankan laye to yara to to ategun. Eh Israfilu ni nbe nibe. Ana baraka Israfilu ni nbe loda re. Ategun yen wa sare lo o gbanu le lo o wa gba imu anabi ayuba wole ategun wa sare lo o gba gbogbo ipon le o wa gba na anabi ayuba o wa gba imu anabi ayuba wole ki are wa se ni kon ni won ri un to fa won ri un to le se si ori anabi ayuba lo ti bere are wa se ni ki won wa se gbogbo test oyinbo ba na ri kan ti se ori anabi ayuba lo ti bere ama ko to kon anabi ayuba o kokko re Anabi Yakuba be ri o. Ko to re Anabi Ayuba o ti Anabi Yakuba be na ri. Won roju tu are ti e. Ti won ma to se won roju tu re. Gbogbo test ni won se. Won ri result re. Fi wa mu je si waju Olorun pe ba ro ohun ba le ya ohun o ni jeun to ohun ni fe si ju mo laye. Anabi Ayuba Anabi Yakuba mu je si waju Olorun pe ta ohun ba ya. In to ohun ni fe si ju laye ohun o ni je mo. Iun to ni fe si ju ti o je mo ohun lo wa ti pe awon omo omo re na won wa nje mo won wa so di iun to je wo latodo Olorun ohun lo Olorun wa bora re ipe kullu ta'ami kana illa lillahi israil kullu ta'ami kana ma ka ya ya ti treat da be treat je anabi akuba ngba ta ra re ya itolo won ni je ma ko wa nje nigba ta won ba re di pe ko nje ma awon o ki nje ma nigba ta won ma Olorun ni so fun pe Olorun pa emi ko ni mo so pe asami egun lo to so biri yo ba so Olorun do ba to ro ro pe ah awon biri wa ni asami egun ni ka Olorun gbogbo to awon ise pe ma le gbe re to ma ndun wa ni asami egun Olorun mo fi asoro wa amen je ah baba ma ndun je na gidi lo talika ni so wa bi afa qala rasul sallallahu alaihi wasallam nabi wa Olorun wa ni ka Zada ani nigba ti won ba pe mi ni Anabi Ayuba o tete pe Olorun soro ara re Anabi Ayuba ko tete pe Olorun soro ara re pe ara wa ra de bi pe gbogbo ara wa je baba wa ni o ti pe ninu katara pe yo re Anabi Ayuba ko ma wa pe Olorun ko ma wa pe Olorun ka ni ti be nu katara pa re won o de eyan mu
si kada ragbon niyan o eni hun si kada ragbon o anabi ayuba no tete pe olohun o anabi ayuba ko tete pe olohun nigba ara wa ra ti gbogbo ara o se ise si mo idi o se joko mo lati saskari e o nfe yin lele eyin o fe ise fi lele mo o nfe gbe lele o ye gbe o fi ise fi lele mo nigba o wa debi wi pe okan re ti ba to do ni okan re ti bi pe olohun ti okan na wa fe baje toko na fe baje ti ahan ti fi npe olohun so mo pe ahan nikan lo le da olohun oba pe be ni ahan nikan lo le da olohun pe gbogbo ti nbe lenu papata wo fa ahan nikan le ni ahan nikan lo le pe olohun la ilaha illallah ahan nikan lo le pe olohun la ilaha illallah yato si teyan ba fe lo ti adira teyan ba fe fi okan pe yato si bi an ba fe lo adira ko si be teyan si le tobi to etere oni ba da si nigba wa di pe are fe se mejeji nigba to ri pe are fe debi mejeji anobi ayuba wa daju ko olohun pe ah ahan ti fi npe olohun na lo ma tun fe baje yi anobi ayuba wa daju ko olohun pe ah iwo olohun ahan ti fi npe olohun tun fe baje yi okan ti fi nro ti wo olohun lo ma fe baje yi okan ti fi soronu ti fi ronu na lo fe baje yi ni mo wa pe olohun lo wa ni mo ro po ni olohun ya a so ti pe da pe mi ani o ma ka ya a so pe da pe mi mo wa ba ni pe mi ni ti ma wo ranu olohun wa je ko ya anobi ayuba pe eye be mi nwo ran ni ebi nwo ran ni mo ro po me mi olohun ni se bi nwo ni e nwo ni Oh, Mama, baby. Eru could be reaching it. Haza, most that's the number one to wash up. You're that for a fan. What's the number two? That. I'm not two. That. I want to talk so. Only we pull it. Eru could be reaching it. Haza, most that's the number one to wash up. So, the Allah Taala. So, the leg bound to know what you are. Bi ba fe je won sanse won na ni tun mo baba bo je won se on tun ni bi ba fe je won ale won ni tun ko da won ni jota baba ko ko daye o pe o fo on tun lara ni odi allah taala afa ati ko ti ba wi gele ni o lo fa to fi po to bayi ko ti ba wi gele ni ko wi a na ko mo ba a je ajara si ma fa da sa si je bi Nisuru. I'm a treated. I'm a Casarac, the Casari Weber. All that was of an obey, you bamba, you peton, oh, any or could. Fesser, Lule, by a city coin. All I need to go. Fiki kissed a little bit. Fiki, said a bole, kiddo, said a little. Oh, me, go, jad him be. Eleyi to jade yi ko fi we ko ba wa rinrin bi ese mokan la to ba tun wa se be omi ko jade be to ba jade be ko mu ye Allah oni ko sa se Allah lo bi be ni o jade omi akoko o fi we ni o tun wa pese mokan la ko du bi ji ni ka haza mo gita sa lo ba yi do wa shara eleyi ti o kokon jade pare donu omi to tutu ni wa sharabu ko amu o tutu o se mu ko mu o tutu o se mu awon tala kokon yen hun lowo lowo ala kokon wo hun lowo ran ko fi yun we ni ye we iye ma nwa nu yan tun ma nwa ta ni so si mo e pe beyin o ba ti lo nkokon sinu omi ngba mi nga nemba mi be o ba lo nkokon so mi omi to lowo ro go se se ko ma pa won kuru na nkan nkan lara omi to lowo ro i ma pa poroko jams lara ni be ni olodun lo ko fun wa lati olodun lo ko fun wa lati ri hun o wa ni ni o wa gbe an tun fun o to ni eleyi mu eleyi fi we ki e ka so popo si ka tin jebe so pe n gbo ori re ti garu ko mo ta ko da qur'ani be ni ji budawa dada Izada ani nigba to ba pe mi ni o. Ma je mu ni o, igba to ba pe mi ni idano won. O lo ba ti pe mi. Eni to pe ti nje. Eni to pe ti nje. Bi won na ba jo ko nse ko mo ko sa re pe mo ro pe pe mi ni. Kini wa wi ani. Eh bi o. O ko la ro. Ma gba po ya. Ani su la ni ebe yin na. Ah. Eno mi bo mo de ba wa gba gba lagba to mo ro pe mo ni igbo. O tu wa so bu pe mo ba ti gbo mo da won mo gba po ya. Mo da won o. Mo gba po ya. Ko da o. A baba wa nlo oke. Tori to ba ko ma lo ti pe yo mo lara. Ko ba di pe yo mo lara. Ta won eni ti bi ba wa pe kan to pe jede jale ni o ti wa da. Ndo ta won eni bi ba wa pe kan to pe jele yo ti piki
kọlu fala rasulullah sallallahu alaihi wasallam man lam yas'alillah anabi ni olohun oba so fun un anabi so pe olohun so fun un ni pe eni ti o ba pe ohun pe ni ti o ba pe ohun o si ma binu si owo ma binu si omo abọ ambali Chatin treaty about it, treaty. Allahu ta'ala. Man lam yas'alillah. And it is about we are not even alone. Was in my business. If you know, I was in my soccer in every. I do at the way in the campaign. I do at the way. Come back, we are not. Well, yes, the jeep. Well, yes, the jeep. Mo mo ko ni deraya mo mo ko ni deraya mo ko ko ti ti al khaliqu kulluhum mustatuna ila allah o se je pe mi ko ni mo ko to nbe lowo amomo ti mo ko ah ah ah